But Ikweremadu is a thief. Tinubu, all of them, they are thieves. They have more than they needed. Even the governor of Ekiti, the governor of Abeokuta, every one of them. They can make this thing possible. Life is just one. And that's why he didn't even know how to talk. He didn't have good character. More than 300 wives, different children. He's bringing them to one roof, under one roof. Is there any sense in Ayide's house? For more prophecies and gospel news around the world, subscribe to 12 Star TV and turn on notifications. Jáyé làwọn yẹn wá. So bó ṣe rí nìyẹn. So ìwà lọ́ba àwúre. Sunny Adé ló tọ́jú Orlando. Sunny Adé ti gbé a lot of eléré dìde. But ó lè rí lójú ẹ̀. Time táwọn Sunny Adé ń lo agolo káàkiri lóṣogbo lógbómọ̀ṣọ́, they are still doing it till tomorrow. Then kò sí bó ṣe lè fẹ́ náwó tuntun. Sunny Adé is very humble. Tó bá dẹ̀ rí ẹni tí nǹkan ò tó òbe, nǹkan díẹ̀ ò tó òbe. Bó ṣe fẹ́ ṣe reverend, ló fẹ́ ṣe bishop, ló tún fẹ́ ṣe kínní, òun ló tún ní irinṣẹ́ òun jóná, òun ló tún gbé lùkúdì mi, òun ló lọ́mọ̀ gbé lùkúdì mi. Gbogbo ẹ̀ náà ìwà yìí náà ni. Nínú ayé kan yìí náà ń bí ni o. So baba commander okay. O dẹ̀ ráhùn Shina Peters, wọn ò ní lè ṣẹ́ rí Abíọ́lá ló ẹ̀pọ̀ ẹ̀. Wọ́n máa lọ pọ̀ obìnrin, wọ́n ní wọ́n pélé máa ẹ̀pọ̀ wọn. Ìdẹ́nu bá wo bọ́ọ̀ì tó ń ṣe ovation ẹ̀ ń sè, ó fúnra ò níwà. Délé Momodu. Ṣé ló ń tẹ̀lé àwọn olówó káàkiri wọ́n lè fún kọ́ńtàkì òun. Nǹkan tó dálẹ̀ kò lè fi ṣe kankan. Àgbèrè àti ìgbéraga ó wọ jet for a whole year. Ó lóun fly first class láti lè ní link láti inú plane. Ṣé ẹni tó bá pàdé inú plane káàdì nìkan náà kò máa fún ẹ. Yes. Ovation náà ti kún sí. Ṣèbí wà náà ni wọ́n. So tó bá dẹ̀ wo Akérédolú Akétì kò sọ́ba tí ò lè rí fín, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí, kò sówó tí ò lè jí torí lọ́ọ̀yà ni olùkọ́ Buckingham Palace, olùkọ́ sí Ìbàdàn, wọ́n sì sí Ọ̀wọ̀. Ìwà burúkú, ìwà olè, ìyàwó tó ti ní kánsà tí nǹkan ayé tó wọ̀ lójú tó yẹn kò lè dúró síbi tọkọ ti kú, ó fẹ́ lọ gbowó l'Àbújá, ìyẹn Akétì tó Ondo State. So ẹ wo ìwà lágbẹ́ tó bá gbé jẹ́ nìkan bá lòun díkì, ẹ lòun nìkan jẹ́ general overseer, ẹ lòun nìkan pastor má fún lọ́mọ ẹ o. Tí wọ́n bá mú kúrò lọ́dọ̀ ẹ̀ tán wọ́n sọ ọ̀dọ̀ ẹran. Ṣé pastor ló ń pààyàn yẹn? Ṣebí nínú Redeem 4 years ago pastor géèyàn sínú kúlà àwọn ka mọ́bẹ̀. Nínú Redeem ní Ìwàyà ní headquarter àwọn ní MFM Oníwáyà odidi èèyàn sọ nítorí ọmọ tó lọ sí revival. Pastor ní tó bá dẹ́yìn tó wá complain. Then lọ́wọ́ Olúkọ̀yà ìyàwó òsì lọ́dọ̀ ẹ̀ kò sẹ́ni bọ̀dì lọ́dọ̀ ẹ̀ ó dẹ̀ ṣe corridor deliverance táwọn obìnrin máa ṣọ́ múlẹ̀ sí ìdílé ilé tó máa tún máa fi wo blue film ó kún wo live. So when you look at all these things ṣé ìwà rèé. Then nígbà tí Jeremiah oníkọ́kọ́rọ́ jábọ́ látòrun ó jábọ́ gbogbo business Nigeria tó open ó tún lòun tó omi fún healing tó máa kó káàkiri hospital ṣìgbìyàn náà nìyẹn. So kí la fẹ́ sọ nínú ẹ̀sìn? Èwo la fẹ́ sọ, èwo la fẹ́ gbọ́, èwo la ẹ dúró lórí ọwọ́ yín. Mo sọ fún ẹ nínú ẹ̀sìn lẹ́ẹ̀kan, ẹni tó báyàn gbé nǹkan láti bí ìdí títì kò mọ̀ pé ẹnìyẹn procurement manager ní woman yẹn bẹ́ẹ̀ ní Chevron ọmọ ìbọn ẹ̀dẹ̀ ń wáṣẹ́. Àwọn ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ tó kù wọ́n tún they were just making guess. Suppose you carry the bag, you now turn to tortoise, you turn to goat, you turn to this. They were saying it in English. And the woman is listening. That's how the woman got job. That is how the boy got job and was transferred out of what? His predicament. So he's a wa. And if you said we are going to script that man, that man we are going to see him, we are going to his party, we are going to his birthday, is how it is with them. You know what I'm saying? Yes, sir. So my brother, ìwà dáa ju àdúrà lọ. Anybody bá pè é fún prayer meeting má lọ. Tí wọ́n bá pè é fún orí òkè má lọ. Tí wọ́n bá pè é fún iṣẹ́ o lè lọ. So kò sí nǹkan tí àdúrà lè ṣe. Àdúrà ò lè bọ́ aṣọ tó wọ̀ sọ́rùn. Àdúrà ò lè bọ́. Àdúrà ò lè ṣílẹ̀kùn láti jẹ́ pé amú kí ìdè. Àdúrà ò lè gbóúnjẹ wá sórí ìdẹ́nu fún ẹ. Ẹgbẹ́ ni àdúrà ò lè ṣe rice. Àdúrà ò lè ṣe anything. Àdúrà ò lè ṣe. Àdúrà ò ṣe kí ni kò lè ṣe o. So automatically in anything tó bá ti fẹ́ ṣe láyé yẹ kí ìwà rere Celestial sọ ó ní ìwà rere. Gbogbo àwọn àgbà chọ́ọ̀chì káàkiri
wọ́n ti dólè ìyẹn ló fi sọ pé ìdájọ́ máa bẹ̀rẹ̀ láti inú pẹpẹ àwọn tó yan pásítọ̀ sẹ̀lẹ̀ ń sìn nǹkan tó fẹ́ jẹ́ ń bẹ̀ ni wọ́n torí ẹ̀ ṣèkà yẹn ó dẹ̀ máa wà ní rẹ́kọ̀dù wọn dọ̀la ṣèbí nínú sẹ̀lẹ̀ yìí odidi àgbà sẹ̀lẹ̀ ó súnmọ́lé dẹ́n nípa tó obìnrin gbogbo ẹ̀ nínú sẹ̀lẹ̀ yìí kò sí mọ́ tó ń ṣe dẹ́n tó bá wọ àwọn àgbà sẹ̀lẹ̀ womanizer they womanize they do everything wọ́n máa gbé meeting wọ́n máa ṣe meeting kiri kí la ń ṣe meeting títí dàárọ̀ yìí celestial shepherd has no fixed salary they don't have salary tó bá atrocity tó ń commit káàkiri yẹn àná wọn ṣe mí mo ti ta mọ́tò mo ti ṣe com business tó pọ̀ mo mọ̀ mọ́ jẹ lè create salary fara mi ni mo fi débi lè create salary fara mi mo ní factory ibi tó ń ti ṣọṣẹ́ mo ní factory a lot of things ibi tó ń ti ṣe òróró ṣe everything ìmọ̀ tó gbàyàn síṣẹ́ tó bá wá sí ṣọ́ọ̀ṣì yìí mẹ́ta lọ́kàn níbí yìí o factory ibi iṣẹ́ wà tó bá fẹ́ ṣiṣẹ́ factory wà wàá ṣọṣẹ́ apáàkì british success back to sender so gbogbo ẹ̀ wá then lẹ́yìn yẹn kiri mo tún lè ṣòróró then mo tún ríran àtúnṣọṣẹ́ ẹni tó ṣọṣẹ́ fún tí mọ́tò ẹ̀ tà tó ní kí wọ́n gba 50,000 tí mo nínú ìdádúró ọjọ́ kórè tó bá fẹ́ ṣe kórè tó gbé màlúù wá èmi kọ́ ni mo fẹ́ gbà nítorí pé ó ní ọwọ́ afúnni òkè ló máa wà ẹni tó wọ̀ ẹ̀ bá ti wà ń sàlẹ̀ kò lè rọrùn wọ̀ káwọn èèyàn máa fún ẹ ní nǹkan kò lè rọrùn wọ̀ nǹkan tó kọ́ ba iṣẹ́ ìṣẹ̀lẹ̀ jẹ́ nìyẹn ká àgbàlagbà jókòó sáyìíká táìmù yẹn kẹ̀rí diabetes ló pa gbogbo ìdájà àwọn shepherd yẹn dà wọn ò ṣe exercise wọn ò ṣe medical check up wọn lè ṣe kó mọ mẹ́jọ láàrin ọ̀sẹ̀ wọn jẹ cube sugar mẹ́jọ wọn mu coca-cola mẹ́jọ wọn jẹ ráìsì abọ́ mẹ́rin wọn ṣe add sugar every time nínú wọn fọ́ lójú airport mi kò sí kan tí ò ṣẹlẹ̀ because no check up nǹkan ọ̀fẹ́ ewu dẹ̀ wà nù kan ọ̀fẹ́ ó ti tún dá wàhálà ní Ìbàdàn last year àwọn tó fẹ́ lọ gba ráìsì ọ̀fẹ́ lọ́wọ́ ẹ̀ gbogbo ẹ̀ nǹkan ọ̀fẹ́ Nigeria will never render service but they are waiting for tip you must render a service before you can get a tip oko ti wá ń sìn march làwọn ẹ̀ tó yẹ ká lọ sóko káàkiri kólúkúlùkù gbẹ kóńgò àgbàdo àtẹwà ìrọ wọn máa jòkó sí kẹjà wọn retí gọọmenti Abíọ́lá gọọmenti Tinubu gọọmenti gbogbo ẹ ojú àwọn ló mọ gọọmenti tó pay jù mọ gọọmenti yóò pay jù tí ó yẹ kó rí bẹ́ẹ̀ so automatically ìwà matters your behaviour matters take you to a high place when you didn't have a good behaviour forget it wọn lóbìnrin ò ní wà olóhùn lórí ọkọ olókọ mẹ́jọ lòun ti fẹ́ Mark when you look at the book of John 9 he said it then when you look at Mark 4:38 then when you look at Mark 5:22 23 24 then when you look at the book of John 8 from verse 36 to the end then when you look at the book of John 11:2 from 4 to 10 wọ́n ní Jésù dúró díẹ̀ bóyá àìsàn tó ṣe Lásárù kò yẹ kó já sí ikú torí ìwà Lásárù dá sí Jésù later Jésù jíjà Lásárù dìde ṣe wà ní then when you look at Job when you look at Acts of the Apostles 10:1 to 10 ọlọ́nìkan wà tó ń pè ní Cornelius onínú rere oníwà rere èèyàn kan náà ló tún pè ní Dorcas so when you look at the whole thing then John 23 Acts of the Apostles 23 verse 13-23 says only a kò ní jẹ a kò ní mu ọ̀tún tábà pa Paul then tó bá wá Acts of the Apostles 4 and 5 and 6 ó ní ká lọ wá onínú rere then when you look at the book of 2 Kings 6 and 7 only we will not sleep let's go and tell them in the city pé oúnjẹ wà ń bí wọ́n fi jẹ oúnjẹ ọ̀fẹ́ and Genesis 45 verse 17 to 24 Genesis 45 only take the finest chariot to go and carry my father then he now said only ní oṣù Ọlọ́run in Genesis 50 from verse 14 to 17 only have overlook it and when you look at what he said in 45 only èmi ni Joseph ti ẹ̀ta sóko ẹrú ó ní ṣé bàbá mi ṣe wà ó ní mo ti dárí ẹ̀ṣẹ̀ yín jì yín right from it. nígbà náà ni Joseph pèlè mojú dámọ̀ níwájú gbogbo àwọn tó dúró tì. I'm behaving like somebody who was not destined to be great.
The little they have, they hold on to it. Whenever you voted them into power, their wife want to change the wardrobe. Their wife will change their pattern of life. Now Ayedatiwa's wife that's run away to other men is now back. Because the governor, the Ayedatiwa is now a governor. So automatically he wanted to occupy the position. All his friends has really walked to her. Yes, one before. First lady. First lady that has no character. First man that has no character. So I didn't mean he failed the governorship election. The woman will not come back. Because he wanted to come and behave like the wife of the late governor Akeredolu. Gbogbo ayé tí ìyàwó Akeredolu jẹ́ ló fẹ́ wá jẹ padà. Ó dẹ̀ fẹ́ máa lọ sí governor's wife ẹ̀kíní ìwà ńkọ́. And when you look at Joe Austin, even in America, the wife slapped air hostess inside the plane. And when you look at the wife of Babangida, the wife of Abiola, the wife of all these people, how they behave. And when you look at the life of Thomas Sankara, and this very young man who was the president now, behaving like what? Sankara. And I predicted before, the Lord will make Sankara reincarnate again in the military to take over that country, and it has come to pass. Everybody in Burkina Faso now, they are entitled to a house. He said he's going to build a house for all of them. Yes, even in Nigeria, it's supposed to be so. But Ikweremadu is a thief. Tinubu, all of them, they are thieves. They have more than they needed. Even the governor of Ekiti, the governor of Abeokuta, every one of them. They can make this thing possible. Life is just one, and life is too short. But they don't have character. They did not have what? Character. Good character. They didn't have it. Even the musicians. Look at this one that came from Ijebu, Kwam. Wasiu Ayinde. He didn't even know how to talk. He didn't have good character. More than 300 wives, different children. He's bringing them to under one roof. Is there any sense in Ayinde's house? And when you look at all these musicians today, they are all liars before they get to where they are. Voodoo. Look at the actor and the actresses now. When you look at it, sir, and look at all the kings today, when you get to the palace of the king, their wife is uncontrollable. Most of the kings in Nigeria, their wife do slap them, beat them like a baby. I've witnessed some before. And when you are taking somebody who you did not disvirgin into the palace, giving them limousine, are you going to buy character for them? Nígbà tá a ti sọ̀rọ̀ nípa àwẹ̀ àti ìwà, ìbéèrè náà ni pé ìjẹ́ ṣé àbámọ̀dá ni ká pe àwẹ̀ ni àbí Bíbélì ló sọ àbáwọn wòlíì ni wọ́n kó fi lélẹ̀ àbí Jésù bẹ̀rẹ̀ ló pariwo àwẹ̀. Bíbélì sọ. Okay. Ibù kí Jésù tó wá, àwẹ̀ wà. Okay. Even gbogbo wa lálá àwẹ̀. Lọ́nà wo? Okay. Ṣé o rántí bí ìlú ṣe rí nsìn? Tó bá kọlu èèyàn nínú hold up lóṣòdì, ó lè múdi lọ́lẹ̀ o. Wọ́n á ní ọ̀rá mìíràn. Then a ní kó ra mìíràn kójú ẹ̀ lè wálẹ̀. Wọ́n á dẹ̀ ní kó ra míìkì fáwọn. Bẹ́ẹ̀ni. Ṣé o ti yẹ? Just to set it up. Then ìkejì, wọ́n tún lè sọ pé ìjẹ́rin làwọn ti jẹun gbẹ. That means pé àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀. Okay. So eléyìí tí Kristẹni ṣẹ̀gbé jáde tó bá wo Extra 8 verse 23, then tó bá wo Mark 9 verse 29. Can somebody read that? Ṣé àwọn pé Extra ti wà kí Jésù tó wá? Jésù dẹ̀ ti wà pẹ̀lú bàbá ẹ̀ nígbà dídá ayé. Okay. Extra 8 verse 23. Yes. Bẹ́ẹ̀ ni àwa ń gbàwẹ̀ tí àwa sì bẹ̀ Ọlọ́run wa nítorí èyí òun sì gbọ́ ẹ̀bẹ̀ wa. Nígbà náà ni mo yan ẹni 12 sí ọ̀tọ̀ nínú àwọn olórí àwọn àlùfáà, Ṣerebia, Hasabia àti 10 nínú àwọn arákùnrin wọn pẹ̀lú wọn. So then when you look at the Old Testament too, in the book of 2 Samuel 12, from verse 10 to 16, ó ní nígbà tí ó ti bá ìyàwó Ùráyà sùn, ó bímọ.
ó wá kà ó wá já sí àwẹ̀ ó wá bẹ̀rẹ̀ sí gbà àwẹ̀. 2 Samuel 12:10. Yes. Ǹjẹ́ nítorí náà idà kì yóò kúrò ní ilé rẹ títí láé nítorí pé ìwọ gàn mí ìwọ sì mú aya Uriah yes. Uriah ará Hítì láti fi ṣe aya rẹ. Báyìí ni Olúwa wí, kíyèsí èmi ò jẹ́ kí ibi kó dìde sí ọ láti inú ilé rẹ wá, èmi ò sì gba àwọn obìnrin rẹ lójú rẹ, èmi ò sì fi wọ́n fún aládùúgbò rẹ, òun ò sì bá àwọn obìnrin rẹ sùn níwájú oòrùn rẹ. Àti pé ìwọ ṣe é ní ìkọ̀kọ̀, ṣùgbọ́n èmi ò ṣe nǹkan yìí níwájú gbogbo Ísírẹ́lì àti níwájú ọ̀run. Ó gbà àwẹ̀ wọn ò gbọ́ ọmọ yẹn bá papọ̀ ní 16, 17, 18. Dáfídì sì bẹ Ọlọ́run nítorí ọmọ náà. Dáfídì sì gbààwẹ̀, ó sì wọ inú ilé lọ, ó sì dùbúlẹ̀ lórí ilẹ̀ ti òru náà. Àwọn àgbà ilé rẹ̀ sì dìde tọ̀ ọ́ lọ láti gbé dìde lórí ilẹ̀, ó sì kọ̀, kò sì bá wọn jẹun. Ó sì ṣe ní ijọ́ keje, verse 18, ọmọ náà sì kú. Àwọn ìránṣẹ́ Dáfídì sì bẹ̀rù láti wí fún un pé ọmọ náà kú, nítorí tí wọ́n wí pé kíyèsí, nígbà tí ọmọ náà ń bẹ láyé àwa ń sọ̀rọ̀ fún òun kò sì gbóhùn wa. Ǹjẹ́ yóò sì ṣe ara rẹ̀ níṣe? Yóò sì ṣe ara rẹ̀ níṣe tó bí àwa bá wí fún pé ọmọ náà kú. Nígbà tí Dáfídì sì rí i pé àwọn ìránṣẹ́ rẹ̀ ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, Dáfídì sì kíyèsí pé ọmọ náà kú. Dáfídì sì béèrè lọ́wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ pé ọmọ náà kú bí? Wọ́n sì dá níhùn pé ó kú. Dáfídì sì dìde ní ilẹ̀, ó sì wẹ̀, ó sì fi òróró para, ó sì pààrọ̀ aṣọ rẹ̀, ó sì wọ inú ilé Olúwa lọ, ó sì wólẹ̀ sìn, ó sì wá sí ilé rẹ̀. So automatically ibi tá a fi jà ní pé nígbà tá Adébóyè sọ pé 100 days ó lè jọjọ́ kẹta lọ́lọ́run máa dá àwọn èèyàn lóhùn. Ní kí ni 100 days yẹn wà fún? Fàdùà. Ó pín oúnjẹ fún wọn. Irú eléyìí tẹ̀ kàn ń sè oúnjẹ ọjọ́ méje tí wọ́n máa fi ṣínu tó ń lọ bí 200,000 mo máa san. Wọ́n máa jẹ́ lálálẹ́ àwọn aládùúgbò àjọ máa jọ jẹ́ àṣepẹ́ talk. So kì í ṣe pé Redeemer ní mímọ́ báwẹ̀ ní Ìkẹjà àti wàá pinnu lọ́wọ́ family lẹ́yìn 8 tèmi gbogbo àwọn family ló máa pinnu mọ́wọ́ lálálẹ́ àti Sunday lẹ́yìn tó bá dẹ̀ tún láṣọ tèmi o ìmọ̀ Ọ̀túnba ní Kwara gbogbo wọn máa di báàgì aṣọ wa àwọn máa fi tọrẹ torí tá a bá ti kú wọn láṣọ òkú. Bẹ́ẹ̀ni. Tá a bá ti kú wọn ní ṣe kí ni aṣọ òkú. Then be nice. That's what he said in Isaiah 58. Isaiah 58 verse 6 to 10. Ó ní kì í ṣe irú àwẹ̀ yìí lòún gbà. Ó ní àwọn àwẹ̀ tí ó máa gbà tó máa sọ oúnjẹ tó ní jẹ inú ẹ̀ tó máa fi tú ọjà ìṣòro tó máa fún àwọn èèyàn ní nǹkan ọ̀fẹ́ irú àwẹ̀ tó lọ́n fẹ́ ni tó fẹ́ nìyẹn irú àwẹ̀ tí Ọlọ́run tó fẹ́ ni tó bá wo Nehemiah 1:4-11 then Mark 9:29 Acts 13:2-3 then Acts 14:23 then Isaiah 6-10 then Isaiah 58 then 15-18. Nehemiah 1. Yes. Ó sì ṣe nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ mo jókòó mo sì sùn mo sì ṣọ̀fọ̀ ní iye ọjọ́ mo sì gbààwẹ̀ mo sì gbàdúrà níwájú Ọlọ́run ọ̀run mo sì wí pé èmi ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ Olúwa Ọlọ́run ọ̀run tí ó tóbi tí ó sì ní ẹ̀rù tí ń pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́ tí wọ́n sì ń pa òfin rẹ̀ mọ́. Tẹ etí rẹ sílẹ̀ nísinsìnyí kí o sì ṣí ojú rẹ kí wọ́n ba lè gbọ́ àdúrà ìránṣẹ́ rẹ tí mò ń gbà níwájú rẹ nísinsìnyí tọ̀sán tòru fún àwọn ọmọ Ísírẹ́lì ìránṣẹ́ rẹ tí mo sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì tí a ti ṣẹ̀ sí ọ àti èmi àti ilé bàbá mi ti ṣẹ̀. Àwa ti hùwà ìbàjẹ́ sí ọ, àwa kò sì pa òfin àti ìlànà àti ìdájọ́ mọ́ tí wọ́n pa ní àṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ. Anytime àwẹ̀ yìí kẹ̀rẹ́ àgùdọ̀ parọ́. You must not lie at all. Because in Los Angeles, Ephesians 4:24-25. Ó dẹ̀ tún sọ nínú Romans 8:26-27. Romans 9:23. Then Romans 11, the last 4 verses. Ó ní ta ló ti kọ́ fún Ọlọ́run rí tọ́lọ́run tí ò bá padà. So tá bá fìyà jẹra wa
tá a jẹun láàárọ̀ tá a jẹun lọ́sàn-án tá a wá jẹ lálẹ́ tó bá dẹ̀ jẹun láàárọ̀ tó bá rí pé ẹ̀ẹ́tì ẹ̀ ò dáa o lè lo oògùn ẹ láàárọ̀ kò jẹun o ò ní jẹ tọ̀sán o ò ní jẹ tálẹ́ àwẹ̀ náà ni the same àwẹ̀ ibi tágbára ẹ bá gbé ni o kò dúró. kò ń ṣe 40 kò ń ṣe bó lè gba 40 bó lè gba 10 bó lè gba 2 ìwà rere ni ṣe ti yẹ. So don't force anybody to fast. But this is the time every Christian in the whole world, all believers, believe we are doing this for ourselves, not for Christ. Even Jesus Christ fasted for 40 days and 40 nights. And then when you look at what he said again in the book of that same John, John was telling us in the book of John, John 23, he said they want to be like Matthew 23, they want to be like Moses, but they cannot be Moses. Then 25, he said again that they want to be what? Is 16, he gave us talents. So we can go to work and come back easy. We can go to work. It's then you will sell the more. When I was a car dealer, I made more sales in fasting than another day. And we give. Christmas time and this time is time of giving. The Lord bless. Look at my brother, Sawiat, very good man. They put on their system microphone. It was even what we did in the morning. Everything was inside the microphone. When it was exactly 3 o'clock, I sent a message. He said, "My brother, don't be annoyed, because we are doing the same thing. We are doing the same thing now." So fasting is very, very important. God bless you.